Bayo Films and Records International. Ni Ayajo Ojo ni gege bi ati se man se to ni gbogbo ojo Sunday. Galaxy Television la waye. A mo so fun yin gbogbo eyin ti ere K1 The Ultimate ori eto ni nkan bi ose meji seyin. A wi pe bi ogo se nje ti Olorun. E o ma ri K1 ni orekore. Oro King Wasiu Ayinde Masha K1 The Ultimate. Ki se nkan ti a le so tan lekan ni ori eto. K1 at 50 an bo wa bayen sugbon lowo bye King Wasiu Ayinde Masha won run pa won run se si gbogbo oro BRF Babasunde Raje Fashola K1 The Ultimate King Wasiu Ayinde Masha mo ko lotun lotun la bojo e o tun lo ran kila ni lotun fun awon ayan fe yin le but ani lotun na ni pe awa polowo BRF Baba Tunde Raje Fashola. So anytime we here, ngba to ba de bi ki o boyin ke ko ku. So if you see our way la de mo ni ara to ni ara. Adeusi baba. Ni be je be so be se be a wi se a ko se a se ni ti o ba esu mare. Any My brother. Have it, sir. Incoming governor. Wa gomina wa ko ti en se to bi gangan. A gomina wi ani so to wa o wa o. Eh, adupe lowo Olorun gbogbo eyin ara ile, gbogbo eyin mekunu, gbogbo eyin olowo, gbogbo eyin borokin ni Olorun. Tẹtí send orisirisi text messages wípé gbogbo ètò tí ẹ̀ ń gbọ́ gẹ̀ẹ́sì lẹ̀ ń gbọ́ sí gómìnà wa ń sọ kùràkùrà pé ẹ fẹ́ rí wọn gangan ẹ̀yin ti grassroots pé ẹ fẹ́ rí gómìnà tí K1 tó sì sọ pé bí ògo ṣe ń jẹ́ tọlọ́run gómìnà wa àṣeṣe wọn ayọ̀jú ṣe rí wípé òwí bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni àṣẹ ń tẹ̀ dùmárè. Olúgbẹ̀ngà Adéhùnsì ẹ̀ lọ́lọ́dúnmarì bàbá ìtùnú kẹ́ ó bíbí King of Big Boys ẹ̀yìn lójú olódù tó máa rí àkàndá ìdá borí ìdèpẹ̀nù ó pọ̀ jẹ́ ti kíní rẹ̀ unbeatable ọmọ unbreakable ọmọ Èkó for show Lagos for action ètò ọ̀tún ayédáadé ìgbé ayédìrọ̀rùn nílùú Èkó ayédáadé láyé aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ọ̀dúndún Adóde Sòdédẹ̀rọ̀ ọ̀dúndún Adé ìlú Sọ̀lú dẹ̀rọ̀ ọ̀dúndún Adé Èkó Sèkó dẹ̀rọ̀ abuni afuni ayinni akẹni agẹni ẹ̀yin náà ti rí gbogbo ohun tá a ti fi hàn wá gbogbo bí ìlú Èkó ti ṣe ń dọ̀tí tẹ́lẹ̀tẹ́lẹ̀ táwọn wọnú ilé tọ̀wá wá ìmọ́tótó ti borí àrùn mọ́lẹ̀ ní ìlú Èkó àwọn títí wa ó dológerere ògerere omi tó dára ìgbé ayé dìrọ̀rùn ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ láti primary school ẹ̀yin náà wo gbogbo ilé ìwé ẹ̀kọ́ ọ̀fẹ́ jígi bọ́lá ìwòsàn ọ̀fẹ́ bọ́lá ayédáadé Èkó dìrọ̀rùn ǹjẹ́ gbogbo iṣẹ́ ribiribi tí aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó wá ṣe yìí bí jẹkudujẹra ìdá kan bá wá débẹ̀ bó bá dá Láúsá ǹjẹ́ kò ní baṣẹ́ náà jẹ́ bí báwo ni gbé ayé ìwọ èmi àti gbogbo àwọn ọmọ wa ṣe wá fẹ́ dà torí ẹ̀ láti sọ pé ká lajú wa ká sọjí ká wèké ká má sọ̀bùnù ká má fi ìbò jóná ká dìbò fún ẹni tó tọ́ tó yẹ tí aṣíwájú gangan torí wípé eléyìí bàtà tó ń bọ́lẹ̀ yìí ó tó tẹsẹ̀ bọ́ eléyìí yóò máa tẹ̀síwájú nínú iṣẹ́ takuntakun náà tí gbogbo wa sì ń fọwọ́sọ̀yà fún ta ló nítọ̀hún Babasunde Raje Fashola BRF for brighter rewarding future the best man for the job the son with a very sound mind láti tú ọkọ̀ Èkó débi tó lápẹẹrẹ Babasunde Raje Fashola kò ní burú Èkó ò ní bàjẹ́ mọ́ gbogbo ẹnì kọ̀ọ̀kan wa a ní ẹ dìbò fún a ní ẹ kóbò fún a ní ẹ yọ̀ǹda ààbò fún a ní ẹ jùbólẹ̀ fún a ní ẹ fìbò jìn mo ní pẹ̀lú àṣẹ Ọlọ́run Babasunde Raje Fashola yóò mẹ̀tọ́ ìbò Babasunde Fashola yóò sẹ̀san ìbò gbogbo wa là ń jèrè ìbò lábẹ́ àkóso BRF Babasunde Raje Fashola
AC Congress agbajowo osusu owo ni tiwa K1 the ultimate king wasiu Ayinde Masha olu omo gbogbo ilu Eko olu omo gbogbo federation olu omo of the world Action Congress democracy forever kekule ogbo ko gba ko so fun toko Egbe Action Congress, egbe onigbale pomo Nigeria. We pe ka sera wa losusu owo ijoba ti o bada ka badanu. Ani ke kule ogba ko gba ko so fun toko. Oni ke kule ogba ko gba ko so fun toko Egbe Action Congress egbe onigbale pomo Nigeria wi pe ka sera wa losusu owo ijoba ti o bada ka badanu bo se ni ile Hausa tabi ni ile Igbo bo si se ni ile Yoruba ijoba ti o wulo ni gbogbo Nigeria o egba danu ki loruko egbe wa Action Congress egbe onigbale original afemi fere ki loruko egbe wa Action Congress egbe onigbale original afemi fere Ẹgbẹ́ onígbàlè original afẹ́nifẹ́re Bàdẹ̀rí ìjọba tí ó wúlò ẹ̀yà gbádànù ìjọba tí ó wúlò ẹ̀yà gbádànù ibikíbi nílùú Nàìjíríà o ẹ̀yà gbádànù ìjọba tí ó wúlò ẹ̀yà gbádànù. Lorúkọ ẹgbẹ́ wa Action Congress ẹgbẹ́ onígbàlè original afẹ́nifẹ́re. Kí lorúkọ ẹgbẹ́ wa Action Congress ẹgbẹ́ onígbàlè original afẹ́nifẹ́re. Bàdẹ̀rí ìjọba tí ó wúlò ẹ̀yà gbádànù ìjọba tí ó wúlò ẹ̀yà gbádànù ìjọba tí ó wúlò ẹ̀yà gbádànù ibikíbi ní Nàìjíríà o ẹ̀yà gbádànù. Ìjọba tí ó wúlò ẹ̀yà gbádànù. Mo kí gbogbo ẹ̀yin ara wa tóní ló tàlejò ní ìlú Èkó. Àsìkò ti tó àsìkò ti tó ká jọjúmọ̀ ṣe ọ̀rọ̀ ìbò. Sẹ̀nitọ̀ Bọ́lá Tinúbú aṣíwájú ìlú Èkó. Wọ́n ní kí n kí gbogbo wa torí lẹ́tà lẹ́jọ́ nílùú Èkó. Wípé àsìkò ti tó àsìkò ti tó ká jọjúmọ̀ ṣe ọ̀rọ̀ ìbò. Lẹ́yìn tán ṣe gómìnà ṣe dáadáa aṣíwájú Fàbátúndé sí.